òkè karambà ní wọ́n ti dọ̀rọ̀ àwẹ̀ báyìí ẹnu rí ó gbẹ níbi ìfowó nìkan ní ń gbàwẹ̀ yóò wá rọ̀ bí pépà tán rí omi láti nítorí Ọlọ́run ṣé mẹ́ta ló ń gbà pọ̀ ni ṣé wọ́n nìkan ló ń gbàwẹ̀ ni. ìgbà wo la rí ogbó tẹ́lẹ̀. ọlẹ́ ìyá. Assalamu alaikum anakumala. Wa alaikum salam jàre ẹlẹ́hà. Anakumala mo tún ní wá rí yín ni báwo láyé ṣe sínú. Kí ló ṣe sínú. Tó fi sínú ni. ẹlẹ́hà kí ló dé tó ń ṣe báyìí ṣé kò tiẹ̀ kó mú ọlá ni nǹkan tó jẹ́ pé látìgbà tá a ti bẹ̀rẹ̀ àwẹ̀ débi tá a gbà á dé yìí ìwọ náà ló ti ń bọ̀ wá ìwọ náà ló ti ń gbóúnjẹ kalẹ̀ tó wá di nísìsiyìí tó wá ń béèrè oúnjẹ lọ́wọ́ mi bó mo á fẹ́ wá sí èmi ò lówó lọ́wọ́ bá lọ́dọ́gbọ́n sí bó ṣe mọ̀ ń dọ́gbọ́n sí Ọlọ́run bú ọ láṣìírí. Lákúlì sáyé ló sì ń ṣe yìí. Ṣé bá ṣe káwé fi pẹ́ mi kí àwẹ̀ tó dé oṣù mẹ́ta ni mo fi bọ́ yín nínú ilé yìí àwẹ̀ náà ló tún ti dá sí méjì yìí ṣé mi náà ni màá tún mọ bá lọ táwẹ̀ ò fi parí ni. wo kò sí téèyàn ṣe téèyàn ò ní gbà ládàá rẹ̀ gbogbo tó ń ṣe yìí ló gbà ládàá rẹ̀ àwa tá à ń gbàwẹ̀ ló ń fún lóúnjẹ ládàá púpọ̀ ni. ọmọ sì ni mò ń ṣe gbogbo kan tí mò ń ṣe yìí fún wàláì nítorí ọmọ wọn ni. wo Ọlọ́run jò jèrè àwọn ọmọ òun náà Ọlọ́run jẹ́ káwọn ọmọ òun sàlùbáríkà máa ṣe Ọlọ́run bó àṣírí rẹ̀ ó jèrè ọmọ náà. bọ́ ẹlẹ́dàá mi ó sì dáa fún ọ ẹlẹ́dàá mi ó dáa fún ọ. Ọlọ́run jọ ọmọ jẹ́. Anakumala. kí wọ́n á máa sìnà sósì máa kó fóbìnrin kí ló dé. Anakumala sáyé sáyé lẹ̀ ṣe ń sáyé yìí. bó wọn ṣe ń sáyé tí ń ṣe eré o. ẹ sì fi kóbìnrin máa bọ̀ yín kóbìnrin máa kó jẹ́sí yín lẹ́nu ẹ sì fi ṣàyọyọ. kí n máa kó gbogbo tí n bá ní lọ́wọ́ kí n máa kó fún un ni láti nítorí Ọlọ́run sóògì táwọn ẹ̀fọ́ ẹ̀gbẹ́ mi ń gùn sóòrí ọkọ̀ tí wọ́n ń gùn sóòrí ilé tí wọ́n ń kọ́. sóbìnrin ni wọ́n ń bọ̀ wọn síyàwó wọn ní ń bọ̀ wọn. kí sáwọn ìyàwó wọn ní bọ̀ wọn lóòótọ́ àmọ́ nǹkan tí wọ́n ń ṣe yìí mọ́ tí wọ́n ń ṣe mọ́gbọ́n ọgbọ́n tí wọ́n ń dá sí tán fi ń rà àmọ́ bóyá tèmi náà mọ̀ lèmi náà mọ̀ dá jẹ́yìn tó tọ́wọ́ kọ́bọ̀ ọwọ́ mi jọ kémi náà fi jẹ́yàn kì í ṣe kékeré máa kó fóbìnrin kó mi máa bá a náà Ọlọ́run ó bò láṣìírí kò kú sẹ̀sẹ̀ máa gbọ́. Anakumala tẹ́ bá yẹ kó tẹ́lẹ̀ ọlọ́run mi gẹ́gẹ́ sí lójoojúmọ́ Anakumala ọ̀rẹ́ pàrà lẹ́yìn o. kò lè lẹ́yìn kankan. Anakumala tí ṣe ń wo ìwà lẹ́ẹ̀ ló lẹ́yìn. kò lè lẹ́yìn. Anakumala ló lẹ́yìn. kò lè lẹ́yìn wò ó yá lọ bí á lọ tó bá wù wọ́ tó bá dàgbà ìwọ ọmọ kúwo tiẹ̀ fóbìnrin bẹ́ẹ̀ mi ò ṣe tèmi nu kò lè lẹ́yìn. èmi ò sọ ní yọwọ́ ìdá ìyá yìí láàdá. ọmọ yìí òun ń pọ̀ lónìí kò sẹ́ni táwọn ẹ̀wọ̀n ò ní gbó àmọ́ kí ló dé tẹ́lẹ̀ yìí tí ìgbóúnjẹ wa ẹlẹ́hàá láti gbóúnjẹ wa gbàre sẹ́nu tí tó sí ni tó bá yájú wà léèyàn ń bínú èèyàn ṣe ní bínú bí eléyìí bí ẹ ti ń kọ́ sẹ́lá àti ń kọ́ yàrá oúnjẹ ti jẹ. Wetin be this? Anakumala ṣé padà fún wọn lówó tẹ́bí ṣáájú nǹkan wáyé. fún lówó kẹ́yìn sọ fún ọ pé téèyàn bá fẹ́ yàwó tèèyàn tó jẹ́ pé gbogbo àyàn lọ́lọ́run fún yàn wàláì tó bá lówó lọ́wọ́ tó bá ti ní lọ́dọ́gbọ̀n kínní kan ṣe yóò sà wá nǹkan ṣe wá ni ìkan gidi ni wọ́n sì máa ń ṣe wọ́n ní gbogbo tó ṣẹlẹ̀ lọ́sàn-án òun jọ lójú ó kàn gbà wá yìí. Anakumala tẹ́lẹ̀ àbọ̀ ní Anakumala ló padà lẹ́yìn. kò sẹ́yìn kankan tí ó ní ọkùnrin yìí. ló padà lẹ́yìn. kò sẹ́yìn kankan tí ó ní olóhùn bí káàlù báyìí fọmọ ni yóò jèrè àwọn ọmọ òun tí wọ́n bá ti dàgbà wọn kó owó tiẹ̀ fóbìnrin kò sẹ́yìn kankan tẹ́lẹ̀ yóò ní. bá a mú síbí wo bó sì mú síbí wáyé mọ̀ fọwọ́ jẹ́ nsú. ló padà lẹ́yìn lọ́dọ̀. ta ni a ní yóò fi lé ilẹ̀. Lákúlì ní sùúrù. kò sí sùúrù kankan tí mo fẹ́ sí fa kò sí sùúrù kankan tí mo fẹ́ sí fa eléyìí yóò kún eléyìí lónìí ni. Kí ni kàrámọ̀ kí lẹ kọ́ tẹ́nìkan ọ̀kọ́ rí? tó gbọ́n ti sọ. Kí ni tẹ́ kọ́ tẹ́nìkan ọ̀kọ́ rí? Ṣé bá gbọ́nà pé ó ní ilé ìyẹ̀jogún ẹ̀ lọ́wọ́ bàbá yín ni? Sẹ́yìn lẹ kọ́ ni. mo dúpẹ́ pé mi jogún ilé lọ́wọ́ bàbá mi bàbá tí ò ṣe kọ́lé tó fi wọ́n ń yálé gbé yàn yìí ó kú eléyìí ni àtẹ̀wù rẹ tó kéré àtẹ̀yí tó tóbi òní ló kókó mẹ́ kó kó lè mí. Ọmọ ológun àjẹbíríkì ìgbé. lẹ́kọ̀ọ́ ó kéré nínú ẹ̀rù rẹ ó tóbi nínú ẹ̀rù rẹ lẹ́kọ̀ọ́. Lákúlì ní sùúrù níbọ̀ dáadáa ni wọ́n èèyàn dáadáa ni wọ́n. níbọ̀ dáadáa ni kíni kí n tó gbàyàn sílé ni mo ti sọ yìí pé ẹni tí ẹ bá ti ṣe mùsùlùmí ìní gbà sílé ìwọ tó bá sì jẹ́ mùsùlùmí tí n bá gbà sílé náà ó gbọ́dọ̀ ṣe ìsìlámù tọkàntọkàn ó ti gbọ́dọ̀ ìfẹ́ bẹ́ẹ̀ sì jẹ́ mọ́ mi lọ́wọ́ ni ló kú olè yìí nípa. Anakumala mi yóò ṣẹlẹ̀. àbá kékeré Ọlọ́run jò dà fún ọ fọkàn balẹ̀ ní tí ń ṣẹlẹ̀ ó rí nísìnyí. Ilé ìtọ́ ìgbébó ṣe wà hàn ẹ̀rí sùn nísìnyí yóò wò pa yín dànù. ló kù bàbá bá rẹ ní kiri kan burúkú yìí ọkùnrin yìí ni òun gẹ́gẹ́ mo fẹ́ lẹ́kọ̀ọ́ lè mi. Anakumala ẹ má fún Anakumala ẹ má yẹ tán lọ. àbá kékeré ó jẹ́ mọ̀ yìí pé bí ìṣe ń ṣe wá sí tó lójú tàmí yàn yìí wípé ká má fò oúnjẹ àlè sínú ká má fò oúnjẹ àlè jẹ sààrì karambà níyàn olóbìn lé gbogbo bí àdúgbò wọ́n sì ń gbóúnjẹ fún un nísìnyí àti sààrì yìí sì ń jẹ́ ó fẹ́ bẹ́ẹ̀ sì jẹ́ mọ́ mi lọ́wọ́ ni yóò kú olé yìí ó kú ní ilé yìí ni. Anakumala tó bá dáwọn nǹkan wọn bá lẹ́yìn tó wọ́n jalè sínú fa. ta lọkùnrin tó wà nílé yìí pẹ̀lú wa àwọn àti ẹnìkan náà làjọ ń gbé kò sí lóbìn lé èmi lóbìn lé ìyàwó alálùbáríkà tí ó jẹ́rìí ọmọ. Anakumala àti tó náà bọ ẹ má tù àti tó náà bọ ẹ má tù Anakumala má di ọ̀nà àtijọ́ àti mu. wo kò sí àṣírí kankan tí ó tù ú kò sí àṣírí kankan tí ó tù ú kò sì di ọ̀nà jẹ kò di ọ̀nà mu torí owó ilé rẹ̀ tí ń sẹ kọ́ lèmi fi ń bọ́ lérò
kìí ṣe owó ilé tí ń san fún mi ní fi ń bọ́lé ìyàwó alábàríkà tọ́lọ̀ ń ṣe fún mi yìí òun ní ń bọ́ àṣírí mi ní ń bọ́ mi ọlọ́run sì ní bọ́wọ̀ rẹ jẹ́ ọlọ́run wa Muhammad ó kú òun léyìí ni ẹlẹ́gbẹ́rù rẹ tó kéré àtẹ̀yí tó tóbi ẹlẹ́yà mú kó mọ bọ́ bẹ̀bẹ̀ fáwọn. alùpùpù mọ̀lẹ́ bí o ṣe sùúrù nípa. kò sí ẹni tó lè bá mi sọ fún lílọ nílọ. wá fẹ́rẹ̀ kó ti fẹ́ ya wèrè rí rẹ̀ ti fẹ́ mọ̀ yìí o tó fẹ́ nílà káyìí mọ́ ni látijọ́ tó ti wà ń léyìí tó dá pọ̀sù lónìí tó lọ gbé pọ̀tù ọbẹ̀ wa àbí látijọ́ yìí ó ṣe gbé ọbẹ̀ yìí rí tó lóbì ń lé ni débi pé wàá ti wá pa ó fẹ́ gbé pọ̀tù tàwa wàá lè gbé pọ̀tù wa tó dín ọbẹ̀ tó yẹ nìkan kan ṣe wé ẹja àdùnnú yìí fún ọ rí ni ẹja tèmi ń gbádùn tíyàwó mi ṣẹ̀ṣẹ̀ ṣe fún mi dákúlẹ̀ dọ́bẹ̀ padà. ẹlẹ́yà jẹun mọ́. ayi astala. ẹlẹ́yà kí ni ń ṣẹlẹ̀ àbá kékeré. astala kí ni astala. alùpùpù mọ̀lẹ́ sẹ́wọ̀n pé láti dúró ni kí lọ sọ wípé tẹ́lẹ̀ ọlọ́mọ wọn bẹ̀rẹ̀ dá sẹ́wọ̀n yìí pé ibì kan náà wọ́n ti ń gbówó òun ni. ìṣẹ́bọ́lọ̀ ní bú àṣírí rẹ̀. alùpùpù mọ̀lẹ́ tẹ́lẹ̀ ọlọ́mọ ní máa bá àṣírí wọn àwọn àti good neighbor wọ́n mọ̀ kẹ́kọ̀ọ́ jọ ìdàpọ̀ good neighbor ní fún wọn gbogbo kan wọn o. mo dání àgbà kan. kí ni wàá ṣẹlẹ̀ báyìí. alùpùpù mọ̀lẹ́ ajẹ́pẹ́ bí mi o torí pé èèyàn tọpọtọ kú ẹrù wọn ẹja tẹ jẹ láàdá àwọn fọlẹ olówó rẹ àtẹyẹ tí ìbẹnu pọọtù yìí alùpùpù mọ̀lẹ́ ẹrù wọn ni wọn kò ló gbẹ lọ tí wọn jẹ wípé àwọn ẹ̀dá ẹjọ́ yìí dáadáa ni ẹ̀ka máa gbẹlẹ àlọ ni torí pé wọn náwó fún ẹlẹ́yà lọ ẹ̀dá ẹjọ́ kan lọ. gbọ́ ẹlẹ́yà gbogbo lẹ́yìn ìṣẹ̀lẹ̀ ò sì sọ fún mi. ẹlẹ́yà kí ló pé kí ni mo ṣe tẹ́nì kò ṣe rí gbogbo àṣírí tó bò ní ìṣòkú ti tú ṣé wọ́n ọjọ́ kan dáadáa ni. bẹ́ẹ̀ ni wọ́n ti tú lóòótọ́. mo mọ̀ dáràn ẹlẹ́yà máa ti dàrú mọ́ mi lọ́wọ́ àbá kékeré ò gbà mí ni. gbà yín kẹ́ fẹ́ rí pé ẹni gángan ló lórí àwọn tó ń fi oúnjẹ àlè sínú. alùpùpù mọ̀lẹ́ ṣé ìwọ rí pé ọkùnrin tí ó bá níyàwó lé òun nìkan ní fi oúnjẹ àlè sínú ni. ṣé mọ̀ yín gbé àtẹ̀yẹ tó bá tún níyàwó lé wọ́n rí pé ìyàwó rẹ̀ ní ń bọ̀ oúnjẹ àlè níbi sínú pẹ̀lú ìwọ̀wọ̀ yìí wọ́n rí pé tí àwọn àfa yòókù tẹ́ mú ọ̀rá ẹmọ kọ̀ọ̀dù wá tẹ́ mọ̀ owó àbòrí lápọlọ ni torí pé alùpùpù mọ̀lẹ́ ẹ lack sense. good neighbor àbá kékeré kí ni wàá ṣẹlẹ̀ báyìí. alùpùpù mọ̀lẹ́ tó sì kó tó ṣẹlẹ̀ bí wípé ṣé tí good neighbor ọmọ gbẹ́jà lọ ní àbí tẹ́ gbẹ́jà wọlé padà torí pé tọ́wọ́ fi lè gbẹ́jà lọ tó sì kẹta bí sínú lálẹ́ yìí. good neighbor ẹgbẹ́jà wọlé.